ati wo ba ti wo cinema ya je pe wa on a long thing cinema ilu gbogbo won pa oro gbogbo won pa toke tile cinema idun gbogbon ko si o ko ja fenu so wa lai iru isoro lo le se abi emo ko gbe emo bibi inu re sin ni na lojo kan soso ti wo ba ti wo cinema ya je pe o ti fun oju re lo nje nkan to fe gbogbo awon agba osire to kopa nibe lo sise takutaku nibe wa ja o ko ise opolo omo ni ejo mo gbe fun e